babaláwo tí wọ́n gbójúlé ó ti ṣeré lọ sápẹ́lẹ́ oníṣègùn tí wọ́n fẹ̀yìntì ó ti ṣeré lọ kàlàbà. èmi ológun o babaláwo má pa mí, èmi ológun ò tẹ̀lé rí mi pa ó má para ẹ̀ ni mo lọ lọ́rùn ọba o. tayayayaya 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 sing it me tayayayaya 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 ya. ta ló ń lépa ayé mi àti ẹ? babaláwo ló gbéṣẹ́ mi àti ẹ lé lọ́wọ́, àtàwọn àti babaláwo ó jọ máa kú dànù tí ò bá mọṣẹ́ kọ̀, àìmọṣẹ́ kọ̀ ló máa pẹ́ lómi. ta ló gbéṣẹ́ ayé mi lé àti ẹ lé lọ́wọ́? ta ló ní baba píktù ẹ̀ rí nǹkan báyìí ló ṣe fún mi, ẹ bá mi dá sẹ̀rẹ̀ fún, ẹ bá mi pa, ẹ bá mi ṣe ibi sí. àtòun àti babaláwo tó gbéṣẹ́ lé lọ́wọ́ ó jọ máa kú dànù ní sọpá mi, ó jọ máa kú dànù ní, torí pé àwa ò ṣe bí sẹ́nikẹ́ni, àní kí sẹ́nikẹ́ni má dà, ọlá inú kan máa gbé mi àti ẹ lókè. Kùrùkẹrẹ ó di ilé aláwo, kùrùkẹrẹ kùrùkẹrẹ ó di ilé oníṣègùn. ẹ kú àṣedànù ogun ọ̀rọ̀ wa o, ẹ má wulẹ̀ sáré ká táyàyà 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 táyàyà. wò jẹ́ kí n sọ fún ẹ, fọkàn ẹ balẹ̀ o, èmi àti Ọlọ́run ní kí n sọ fún ẹ pé àwọn kan lépa ayé ẹ wọ́n ní rí ẹ mú, Olúwa ní fi èmi àti ẹ lé wọn lọ́wọ́. ó ti wù kọ́ pọ̀ tó sọ pé ẹ̀ tí ì pọ̀ tó ẹ lọ pọ̀ sí wa, wọ́n máa kú dín kọ̀ọ̀kan níbi ẹ̀dìyẹ, wọ́n máa drop dead. bẹ́ẹ̀ lolúwa ọmọ ogun wí, bẹ́ẹ̀ ló dẹ̀ máa èmi àti ẹ máa yẹ, àwọn kọ́ wa máa yẹ, àwọn ọmọ wa máa yẹ, a máa gbórí ìlàlà ìṣe rere. bẹ́ẹ̀ ni ohun rere gbogbo tọ́lọ̀ ń pinnu fún ayé mi àti ọmọ wa sì ń ṣe, ire gbogbo tọ́lọ̀ ń ṣètò fún ayé mi àti ọmọ àtẹ̀wá lọ́wọ́ dọ̀dọ̀. kò sí nǹkan tó ṣú àtàjẹ́ lè ṣe sí, kò sí nǹkan tí babaláwo kankan lè ṣe sí, kò sí nǹkan tí lẹ́bọ lẹ́kùn kankan lè ṣe sí. wọn ní rèmi àti ẹgbẹ́ sùúrù wà ní gbàbọ̀dẹ́, ẹni bá tafà sí wa fún ẹ máa padà lọ pádànù rẹ, ẹni bá nawọ́ ibi sí wa ọwọ́ ibi ẹ máa padà lọ jẹ́ tiẹ̀, ẹnikẹ́ni tó bá lóun máa ṣe ibi sí èmi àti ibi ẹ máa padà lọ pa wọ́n dànù ni. bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ Jésù, àmín.